mo lè sọ nígboro báyẹ̀ mọ̀ ọ̀gá ńlá ni mi o ọ̀gá ńlá tó ń gbà ní lọ́wọ́ ìṣòro èmi lè fọwọ́ sọ̀yà parẹ́ mọ́ ọ̀gá ńlá nínú yìí dáadáa. Ani mo lè fọwọ́ sọ̀yà parẹ́ mọ́ ọ̀gá ńlá ni mi sọ mo lè sọ nígboro báyẹ̀ mọ̀ ọ̀gá ńlá ni mi o ọ̀gá ńlá tó ń gbà ní lọ́wọ́ ìṣòro mo lè fọwọ́ sọ̀yà parẹ́ mọ́ ọ̀gá ńlá torí pé ọ̀gá láyà pa òtí tó máa ní Ojúbọ́lá Pasuma máa ní bàbá wa èmi Àdìgún láyà mọ́ ọ̀gá ńlá o àpàdé kì í gbé a ò lè kára wọn ọ̀gá ńlá orí kìnnà àwọn ayédè túmọ̀. ìyá ni pé ìgòkè lọ ó tẹ̀lé tó máa mí so bó ti gòkè náà. Níbi iṣẹ́ sọ̀rọ̀ nínú gbèsè ṣàrò. Èyí tí mo bá kọ àmàdùn ayọ̀. Èdè tí mo bá gbé àmàdùn bẹ́ẹ̀. Tí bàbá máa sọ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ni àmọ́ ọkọ̀ sí bẹ́ẹ̀ adúlé gbọ̀ngbọ̀n ilẹ̀ yìí aṣọ òtítọ́. Ojú etí Jésù jẹ́ ẹ̀sìn ìdẹ̀mọ́tẹ́. Ojú ọ̀tá náà mi ìyáná mi ìdẹ̀mọ́tẹ́. Ọmọ tó ń bọ̀ ọmọ ìṣèṣì wa. Ìbò tọ́lẹ̀ tẹ̀lé pé ipa gbọ́ onímọ̀ ní ọ̀pọ̀ tó bá ti gbé ìṣàràfà ẹ̀dùnkọ́ máa dé kún lóbi ìyá mi. Ìyá mi ò ìyá mi. Ìrìnsọ ilé bọ́. Ìrìnsọ ilé bọ́. Ṣèmi lálejò Ajíbọ́lá máa jẹ́ sí alọ́ ooo tí a tó lálejò bàbá ooo. Ìgbà títà náà lè tutù jẹ́ta tí a tó lálejò bàbá ooo. Ẹgbọ́ àbílú bá a ṣe àgbà wọ́n fún gbogbo wa lógógún lé jáde àbáwọn ní sóríire. Ọgbẹ́ sálẹ̀ mi nídìílé ìmọ̀mọ́ mi. Ìdílé ìyáàdì mi nípa ìtọ́jú tọ́tì yìí ní gbogbo mi. Àdìgún ṣàkàfà ọmọ olóògbé bá wí. Ṣé dáùtù Àdìgún ṣàkàfà ọmọ olóògbé tó ń sọ. Oríjọ mi ìyàtọ̀ ló fà kìkì. Ìlérè ńlá ni mi, ẹ̀jọ̀ wọ́n kì í jọ mi kiri mọ́. Àdìgún ṣàkàfà ọmọ olóògbé bá wí. Àdìgún ṣàkàfà ọmọ olóògbé bá ń sọ. Oríjọ mi ìyàtọ̀ ló fà kìkì. Ìlérè ńlá ni mi, ẹ̀jọ̀ wọ́n kì í jọ mi kiri. Lè máa fọ̀rọ̀bà, lè máa fọ̀rọ̀ kó yá. Bí n ti gbé lámì àdìgbò kọ́, kò sì dúró gbogbo. Ṣọ̀gbẹ́ lè máa fọ̀rọ̀bà, lè máa fọ̀rọ̀ kó yá. Bí n ti gbé lámì àdìgbò kọ́. Bí iṣẹ́ máa lọ́dún tàbí Fúlàní. Ìjọsọ́lá ẹ̀kọ́ ni máa lọ. Wọ́n sọ pé lọ́wọ́ kò tí ì tọ́ ilé báwọn ilé ìgbé bàjẹ́ wọn. Wọ́n lè wọlé bàjẹ́ àbọ̀bọ̀ lẹ́yìn. Wọ́n lè gbádùn sọ̀rọ̀ ní ibùsùn mi. Bí mo bá mú láàyè ìdílé bàbá kù. Sílé Pasuma àjọ ìyá ẹ̀jẹ̀ sùn. Ẹja máa lọ sẹ́ afẹ́kù ilé oúnjẹ yẹn ti yé. Abẹ́mú ilé nǹkan ẹ̀lẹ́ tí ó àtúntò máa tẹ̀ ìjọba ẹ̀lẹ́ tó bá yẹ abá ọmọ bá wà lé ọ̀lẹ́dùn rò tẹ̀lé ká gbogbo nǹkan ìrọ̀lẹ́dùn sọ̀rọ̀ sóòrò ìdílé oṣù alábí bá sọ̀rọ̀ fún ìwà òjòrò ẹ̀dùn sọ̀rọ̀ Àjíbọ́lá fún olè bá ṣòro láàrin ilé ìlú bá ṣòro ìrọ̀lẹ́ ìṣèkílẹ̀ tún sọ níbẹ̀ yẹn. Gbogbo ẹgbẹ̀gbẹ̀ ṣe é ṣe òun náà nì nílànà òjò ìgbàgbọ́ rárá lórí. Akíkí ọmọ Assalamu alaikum tí wọ́n
bí mo ní o ẹ má ṣe dájọ́ fújì bó ṣe bẹ́. Bàbá jẹ́jẹ́ ní sẹ́ bó ṣe bá tó là fújì ọdún. Amòkè ṣẹ́gun àṣà Alábí Pasuma pápá ni o wọ́n rí ìgbà o. Àwọn ìjọba sílẹ̀ yìí gbọ́. Àwọn ìjọba sílẹ̀ yìí gbọ́. Àwọn ìjọba sílẹ̀ wọ́n gbọ́. Ṣé ló mọ̀ pé Pasuma ló kí? Láṣẹ bàbá tẹ̀lé káàdì. Ìdúró kí làwọn ṣe o? Eré làwọn ṣe ni. Ọba kí làwọn ṣe o? Ṣọlẹ́ ọ̀la ọba kí làwọn ṣe jẹ́ o? Ẹ̀ka ìjọba tó jí ìbọ̀dọ̀ o. Kó wá ṣe ni. Màmá àgbàdo ní tẹ̀lé. Ẹ máa ṣe dáadáa, ẹ máa tẹ̀lé lọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ni ṣe lọ nìyẹn, èèyàn dáadáa lọ lábí Pasuma. Ọmọ ọ̀rọ̀ tó ṣe fẹ́ ìdìbò làfiwé. Ìjọba ní pa mí, ogún mi ló ń jẹ́ o. Àbígbàgbọ́ ẹ̀kọ́ mi ti bọ̀ sọ̀dọ̀ wọ́n bá mi o. Kò lẹ́yìn tó ṣe mí, ó kà mí dánwọ́ tẹ̀sẹ̀ o. Lẹ́yìn ìwé tún mi ní ìjẹ́ àrèmọ. Àjọṣe wa má bàjẹ́ bá mi ṣàmì. Ẹ bá mi ṣàmì o. Àjọṣe wa má bàjẹ́ bá mi ṣe o. Ẹ bá mi ṣàmì o. Bá a sí ló sọ bẹ́ẹ̀. Ọ̀yí máa gbọ́lú ọmọ. Pàṣẹ ló sọ bẹ́ẹ̀. Ó sọ pé ẹni tètè àmọ̀. Ó tẹ̀lé tó máa lè ní ṣe o. Lọ́wọ́ ti gòkè lọ. Bí kì í ṣàtọ́ nínú ìṣìṣẹ́ o. Èyí tí mo bá mọ̀, àwọn àdùn máa yẹ. Tẹ̀lé tí mo bá gbé àwọn àdùn lórí. Táwọn ọmọ káwọn lè sọ pé tí bàbá bá sọ pé ọmọ bẹ́ẹ̀ ni ọmọ kò sí bóyá o. Adúlé kò ní ìrẹ̀ ìrìnàjò sí lọ. Ojú ẹtì Jésù Jésù lẹ́wọ̀n pé o. Ojú ẹ̀ta máa bí ìyàwó mi lẹ́wọ̀n pé o. Lágbólé òní ìsáàsì láwọn ní ọ̀sán o. Èyí wá ti ṣe sí ìrora lọ́wọ́. Ìrora lọ́dọ̀ bá lọ. Mo sọ pé torí láti ṣe kí ìrora ìrora lọ́dọ̀ bá lọ. Ọlọ́run ọba ti dání o. Ó sì mú ìgbà ìwọ̀n tó wà lórí lọ. Mo sọ fún àdìgú mi ṣáàbà mi. Ìṣàwọ̀ mi ṣáàbà mi. Tó ọlọ́run ọba ti àjẹjẹ. Ó ti mú ìgbà ìwọ̀n tó wà lórí lọ. Ẹ̀ṣẹ̀ ẹ̀rù. Àṣẹ wọn fẹ́ gbọ́ owó kẹ́mi kọ́ ti ṣe bí ó fẹ́ fẹ́. Ọ̀gbẹ̀gbẹ̀ ẹ̀yìn kọ́ ti ṣe bí ó. I make things happen for you. Like a Wi-Fi connected the people. As a real side. And I will pass and I will pass wọ́n ní kí n kórè wá àwọn àwọn tèmi àti bọ́.
bíá. Iṣẹ́ òjò ní ìnáwó ìṣeré-ṣeré. Ọmọ lákòókò náà ń lò ṣe ojúṣe fún mi. Orí mi ṣe kò kò yẹ bó. Wọ́n bọ́ sójú àwọn mi ní ìṣeré-ṣeré. Ibi táwọn ẹgbẹ́ máa sọ àjẹjẹ, wọ́n sí ara ní máa sọ pé wọ́n mẹ̀ tètè. Adédè tí wọ́n mú wá sí àjẹ́. Ṣé wọ́n lè lẹ́kọ̀ọ́ ìlú? Ètí ká sọ ní wọ́n lábà sórí kìí ní gómìnà ọ̀rọ̀. Òótọ́ tíráì láti sọ ọba sórí pé ó bá kú sísí lọ́wọ́ àwọn abiṣẹ́ fàájì ìfọ̀. Adédè tí wọ́n mú wá sí àjẹ́. Ọmọ sọ dídá, òyìnbí ó, òyìnbí ẹni, tí òye sẹ́wọ̀n. Ọ̀rọ̀ lábí dídá, òyìnbí ó, òyìnbí ẹni à, tí òye sẹ́wọ̀n. Òjòjúwà, láìké fàṣẹ àti ìgbàgbọ́gbọ́ òyìnbí. Ọlọ́wọ́ gbàdúrà mi Olúwa. Ọlọ́wọ́ gbàdúrà mi Olúwa. Ẹ̀wọ̀n lágbàgbà mọ́ ńlá o. Ẹ̀wọ̀n lágbàgbà ni wọ́n ńlá o. Ọgbọ́gbà tí wọ́n bá gbà yín lọ́wọ́ ẹ̀rọ gbàdúrà mi o.
àmì tó ní ọ̀gá fà gẹ́gẹ́ bí apá ti ń padà sílẹ̀. Ẹ̀sùn wọn ló ń wá àdúrà nígbà. Àfojú ayé ó là bá ká ìgbà wọn sí ọkùnrin. Màá fẹ́ràn Paso. Ó dẹ̀bẹ̀ ṣe pátí. Ìwà rántí láti pé Paso. Ó fún lóòótọ́. Àfojú ayé. Ẹni bá fẹ́ wà nínú ó là bá ká máa sí àwọn olúwọ́. Ẹja ilé wọn bá bímọ. Paso ní akọrin. Kò sí ìtàkùn tó bá fẹ́ ṣe ojú wáyé. Paso náà máa gbè. Gẹ̀ẹ́sì ẹ̀sọ́ fún ọ̀pẹ́ òwe. Ẹgbẹ́ fún ọ lélẹ́rẹ́ kan làbàgàbà àti wọ́n ń takú. Bẹ́ẹ̀ máa wọ́ọ̀rì. Paso làwọn fẹ́. Àwọn tí wàá nìyẹn. Àwọn ọmọọrú wọn. Àwọn bí àkíkí. Àwọn àkíkí bẹ́ẹ̀rì ìyá. Àlàkùkí kí wá. Bàbá ńlá ọ̀nà ìyá ọjọ́ àkíkí ọmọ. Lọ́bàgàjẹ̀ pàtí, àwọn àlàyé wọn làbàgàwọ̀ àti bàtọ̀ pé àwọn fún ọ lélẹ́rẹ́ kan, wọ́n máa takú ni pé àlàyé ẹ̀ máa wọrí, Paso ni mo fẹ́. Ìyẹn náà pè ní fẹ́, ìyẹn náà pè ní loyalist, àwọn ilé ìwọ̀n lẹ́yà, wọ́n yàtọ̀ sáwọn ọmọ wọn làbàgàwọ̀ àti ọjọ́ yẹn lọ́bàgàjẹ̀ pàtí, ẹ̀rẹ̀ fẹ́ràn Paso. Bọ́lá ní Paso náà ọ̀rọ̀ ó dẹ̀bẹ̀ ṣe pátí ó lè lè gbé Paso lábàgàbà sí pé kó wá kọrin fún ẹ àwàkọ̀ ẹjọ́ pé máa jẹ́ ọdún lílà àbáká làbí tí wọ́n ní àwọn mẹ́ríà àwọn àkíkí náà sọ pé ọ̀pọ̀ ọ̀pọ̀ pé ibà máa ń dá sọ́wọ́ ní ilé jẹ́. Àwọn mẹ́ríà àwọn àkíkí náà sọ pé káwá sí ọ̀rọ̀. Ajíbọ́lá sọ́wọ́ ní ilé jẹ́. Wọ́n ní wọ́n ní àtúntò. Paso ní sọ́sọ́ mi kò ọjọ́ ọ̀pọ̀. Àwọn tó máa lè parí. Paso ní sọ́sọ́ mi kò ọjọ́ ọ̀pọ̀. Èmi náà mo appreciate èmi náà thank you. Ẹni bá fẹ́ ni là máa fẹ́ ogún ní làbàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Ẹni fẹ́ ni làbàgàmì àti lọ́wọ́ fẹ́. Thank you, Maria. Mo wà pẹ̀lú ẹ̀ 24/7. Kọ́lé làbàgà àlàbíà alábìṣẹ́ àìsàn ní bẹ́ẹ̀rẹ̀. Òní takú sọ̀nà kí èsì ojúmọ́ yá látara lọ.
òkè tó ayé ibẹ̀ náà ló máa wà làbákàbà àṣàlùkò túbọ̀kè sí tóní tó wà ayé lọ́wọ́ làbákàbà àṣìlàgbà tiwa òní wọlé táwọn ọba tí wọlé ó làbákàbà àṣì ìwọ náà òkè náà jọ lọ òkè náà ti lọ sókè mo bá máa fọ àwọn tèmi dání ní làbákàbà bí ó pé àjọ lọ sókè ní òkú ìlà àbáká wọn òṣèlú yóò mẹ́rin á. Mama ńlá akíkí bẹ́ẹ̀rì ìyá ojú màmá ńlá mama wa bẹ́ẹ̀rì àkíyá akíkí
èyí kan white party Ajíbọ́lá Alábàáká gba àwọn sí wọn rántí. Èyí wà ní jáṣe mọ́. Three one. Mẹ́ta náà sọ dẹ́rẹ́ kan. Ó tún ṣe bọ̀ lọ́jọ́ tó yìí. Ó tún launch àbọ̀tà tòní Èkó ilé. Èkó ilé ìwé làlágà máa ṣe à. Láwọn Èkó, Ajíbọ́lá ṣẹ̀ làwọn orí o. Àwọn orí láàrin àwọn. Kì í ti pé ó péré àkèké o. Eré àwọn. Rí wá. White and pink party ìyẹn tó ní ọlọ́jọ́ pé ìyẹn ní méjì ó tó wá ṣe lọ́ṣọ̀ fábọ̀ tá a pè ní Èkó ilé ó ní mẹ́ta alábàákà àṣà ẹwà àwọn èèyàn ọ̀tọ̀ lérò ọ̀tọ̀ léèyàn ọ̀tọ̀ lérò ọ̀tọ̀ léèyàn alábàákà àbáyọ̀ ọ̀sẹ̀ ẹ̀ṣọ́ wáyé tiwa bẹ́ẹ̀ jáde tán. Fún àkíkí mẹ́rí àmàlà ní ọmọrọ̀ ìgbàgbà ìgbà wá sí ẹṣọ́. Ẹ ṣe ẹ̀yẹ lórí Islamic singer lọ́sọ̀. Ẹ̀yẹ lórí Islam, ẹ̀yẹ Islamic singer pátápátá. Tẹ́ ẹ̀kọ́ tó ti mẹ́rí à. Thank you. Adúgbòrò ọ̀dẹ̀dẹ̀ yìí, ẹ̀yin bàbá, àdúgbò ẹ̀yin ya, lóbìnrin kúlẹ̀ lábàgàmì àlàbí àdúgbò ẹ̀ṣọ́, àkìkí ní bá gbé gbogbo yìí. Kúlẹ̀ àbágà, ẹ̀yin businessman, tẹ́gbọ́n tó ọ̀la àbákàlà àbúrò ẹ̀ṣọ́. Sọ̀rọ̀ bọ́dà àdé òtòwótòwó. Morally and financially. Adọ́pẹ́. Ilé àbáká gba àwọn sẹ́ṣọ́. Ìkọ́ ìpalẹ̀ ilé yọ ní ní sáàsà. Ẹ̀kúndé ayọ̀ náà rí àwọn. Ilé yọ ní ní sáàsà. Ọmọ ẹ̀kúndé ayọ̀ náà rí àwọn. Why are you crying? Oh, Baba Kamila. Ọjọ́ bí mo Kamila 10 years. Ibẹ̀ lárí ní kọ́ làbára àlàbíà. Ilé ẹyọ mi sàásà. Ọmọ sáà. Kúndínlẹ̀ ọmọdé àjíbọ̀ àwọn NRS ìràwùjẹ́ Nigeria Revenue Services. Wọ́n ní ìsanwó orí òun làbára àlàbíà. Yẹ́nì mi sàásà. Ọmọ ẹ̀kúnlẹ̀ ọ̀ṣọ́ ọkọ̀ ìkálẹ̀. Òṣèlú máa kọ̀ wá ti kí ara àṣọ́kù. Oyè ẹgbẹ́ nǹka àṣìṣàìtì ọ̀rẹ́ máa sí. New Spice ẹ̀rọ. Ọgọ́ ọ̀gá ẹ̀yà kọ́rẹ́ dé mọ́fì. Orí ọ̀ṣẹ́ lágùnbá ara àṣọ́kù. Lágùnbá. Àwọn tó ń dáta ọ̀ṣọ́ pàmẹ́sà ètò. Àwọn akọ̀wé tó máa ń dẹ́tọ̀. Àwọn jíjà kí. Èèyàn jákè náà lọ kárẹ́lá àgbọ̀ ọ̀jọ̀ra ṣẹlẹ̀. Alábí ọ̀la àbága lákùn àkójọ ránṣẹ́lẹ̀. Àwọn arúgbájú dìrì ẹ̀rọ tọ́jú. Ẹ̀ṣẹ́ àdúgbò ẹ̀kọ́ ìdáwọ̀ akúnlẹ̀ lábàgà mi àlọ́bí ẹ̀ṣọ́. Òṣèlú dájú, ilé dájú òde.
wọ́n ti mọ́jú. Ẹgbẹ́ ní akọ́rẹ́dẹ́ mi máa ń gbé tán. Jákè ọ̀gá ṣàìdọ̀tún kámọ̀rò iṣẹ́ ọmọ bá ṣe láàmàkà. Ṣàìdọ̀tún ọ̀gá àwọn ọmọ aláàbí ọmọ òpájọ mọ́tòṣó káṣá yìí wọ́n ṣe lákùá.
tí ó wí làwọn afọ́ni bọ́ọ̀lù tó fẹ́ bá sọ àdéhùn ọmọ àyàpọ̀ ìlú ògùn lọ. ọmọ àyíṣà rẹ̀ sí aṣọ́jú 43 yéé tún ní ọmọ àyàpọ̀ ìlú ògùn sí. wọ́n ti wá ọmọ àyíṣà kọ́ lé. àdìgẹ́ àlì máa ń wá àyàpọ̀ ìlú ògùn. àdìgẹ́ ọmọ àyíṣà rẹ̀ sí. aṣọ́jú 43 ìyá yéé tún ní ọmọ àyàpọ̀ ìlú ògùn sí. Èyàn mi lé bọ̀ bọ̀wọ̀ àwọn bàbá ẹbí ọlọ́pẹ́ aláìwòrán kẹ́mi ṣe ní ẹgbẹ́ ẹ̀sẹ̀ onídìí ẹ̀sẹ̀. ọmọ náírà sọ̀rọ̀ lókè pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́sẹ̀.
dáàbì ìtọ́jú afẹ́fẹ́ afẹ́fẹ́ ní àwọn ìjọ. Ọ̀gá ọ̀gá rẹ̀ yàrá lè sẹ́rí o alias Cams èèyàn tí wọ́n dọ́gba nìyẹn. Àwọn tájọ́ bẹ̀rẹ̀ nìyẹn ọ̀nàrẹ́bù Cams ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ilẹ̀ Cams ọ̀gá rẹ̀ ò lè sẹ́rí. Àwọn kìkì dáre èèyàn làbí lọ́wọ́ àwọn máa sọ. Àti àdéhùn àti pé èyí mọ̀ ṣọ́ wọn. Ó pé má kárí o. Ọlọ́gbọ́n mọ̀ ó máa bá. Ó pé má kárí o. Ọlọ́gbọ́n mọ̀ ó máa bá ẹ̀. Ìyá òkè lóde. Ìdá ò gbọ́dọ̀ kú. Ó ní òun wà lọ́wọ́. Baba
Behind every successful man, there must be a woman that I value. So forget, in peace of mind that I do, brother. Total mind business, give all of us one. I'll be good at to I am sorry, you know. I am able to forget. You will see now. I never told you. Let's start with the padà ètò ìbáni níta bó ṣe ṣe. Ìwọ́n máa fàdá ọ̀nà ẹgbẹ́ ní ìrìnàjò. Àyàsọ́rọ̀ èkó ṣe. Ibi nìkan bí bọ́sì ṣí dẹ́gbọ́n. Ibi nìkan bọ́sì ṣí dẹ́gbọ́n. It's just like living in a bubble. Because of the road.
àwọn onímọ̀ mi ò láti àgbà lórí yẹn. Àwọn onímọ̀ mi ti jọ́ọ̀jì àyíra. Àwọn onímọ̀ mi ò láti àgbà lórí wọn. Ọkọ̀ mi lè ṣe àyà kọ́tọ̀. Ọkọ̀ kọ́tọ̀ mi lè ṣe àrùn ti jó. Agbọ́dọ̀ ọkọ̀ ọ̀yọ́ṣọ́. Oṣooṣù akẹ́mọ́kà, ọ̀dà sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Oṣooṣù akẹ́mọ́kà, ọ̀dà sọ̀tọ̀ ẹ̀wọ̀n jọ. Ayájọ́ òjì, ìwọ́n síbẹ̀, gbogbo gbogbo ṣàná. Kò sọ fún náà ọ̀dájọ́ lè èkó ṣe dáadáa fún wa. Ọkọ̀ ṣàkìlá ó. Òtúwò ló kàrí ṣe ẹ̀kọ́. Àwọn ọmọ ẹgbẹ́ mi wọ́n tayọ̀. Àwọn ọmọ wọ́n tayọ̀. Gbogbo akéèké bá sọ́jú ẹ̀. Ẹgbẹ́ mi sáyìn ni wọ́n yọ. Ṣẹ́gun òtúwò ọkọ̀ tó yẹ àwọn. Ọ̀dà ọkọ̀ ìwé kàrí tọ́wọ́ ọ̀rọ̀ ṣẹ́gun. Ṣẹ́gun ọ̀dà bàbá mẹ́mú. Operation officer lọ́dọ̀ jẹjẹrẹ ọ̀gá òsàlẹ̀ inú ayé ìwọ ló máa ń gbà báyìí inú ayé ayé wà lọ rí wọ́n lọ ayé ló bá tọ́ òsàlẹ̀ inú ayé ìwọ ló máa jà báyìí inú ayé ayé wà lọ rí
tó lò ó orí owó ní àwọn ọmọ tó wá ṣiṣẹ́. Ṣẹ́gun tó mọ̀ àwọn sí aṣẹ́gun òkúri ojú lẹ́jọ́ rẹ̀ kò ṣe bẹ̀rẹ̀ àwọn láì ṣayé láì jábọ̀ fún ọ̀pẹ̀kùn òkè láàjọ ṣáyọ̀ fún ojú mi ọ̀rẹ́ ní ẹ̀kọ́ sọ wá sí àgbà ìjọba náà. Ọ̀jì olórí ẹbí lójó bàbá. Báwo bó ọ̀ṣọ́rẹ́ kí ni ìyọ̀ṣẹ́? Òkùnkùnjọ́ olókùn bá ti pẹ̀lú ṣùgbọ́n láwọn ìdáná jẹ́. Ọ̀rọ̀ tó yẹ aṣẹ́gẹ́, ìmọ̀ tata níbi ayé yìí, àṣẹ lókà rẹ̀ òdo, ọmọláti. Ọ̀rọ̀ àdúgbò ọ̀rọ̀ tó yẹ. Ẹ̀tọ́ ti ṣe àṣẹ́nu. Àwọn ìyá rí sí. Why you crying? Aṣọ dára.